Vale. Afani innal manasiba. Mansibu o leyokan. Manasibu ni plural. Kini singular o? Mansibu kini singular o? Kini plural rẹ̀ o? Ipò. Yálà ó jẹ́ ìmáàmù mọ́sálásí ni o. Ipò kan náà ni. Ìmáàmù bo? Principal ṣùkú kí ló rẹ̀? Captain class kí ló náà? Senior boy kí ló náà? Senior girl kí ló náà? Olórí gbogbo staff kí ló náà? Gómìnà state kí ló náà? Chairman local government kí ló náà? Councilor àdúgbò yìí kọ̀ọ̀kan kí ló náà? President lọ́nlọ́n kí ló náà? Àwọn senators kí náà? Ìpònú ọ̀rọ̀ ìlú ẹni tí mẹ́ndì epo wa, ẹni tí mẹ́ndì ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ gbogbo wáyé ọ̀dá mọ́gàjí àdúgbò yìí, ọ̀dá olórí ẹbí tí náà oríta ni o. Innal manasiba dájúdájú tí ò sí yé mbẹ̀ gbogbo ayé ìpátá látẹ̀dúmù li wahidin ẹnìké ló lọ gbére o. Ẹ̀sọ̀ bẹ́ẹ̀. Bí ẹ ṣe sọ ìkànnì problem wọn ni kí lọ gbé kò mójútó ra rẹ̀ ni tó bá mójútó ra rẹ̀ dáadáa yóò rú Nàìjíríà ní táyé ìparẹ́ tó bá mójútó ra rẹ̀ wọ́n náà ni wọ́n máa jẹ́ gọ́ọ̀nà stéètì wọn lọ tí bí ilé ìfọ́n fèrè kí ni gbogbo ilé ẹ̀mọ̀ gbà wá àfáwà ní kò yé ni in kunta tunkiru dha tó bá jẹ́ pé tí mò ń sọ fún ọgbà fa ayna li awwalu àwọn tí a dépò sàájú rẹ̀ àwọn dà orúkọ ọ́fíìsì ìjọba wọ́n ti pòwé bẹ̀ àwọn èlò fọ́tò àwọn ìgbé fọ́tò kọlé àdìbìtì sọ fún wa ṣùgbọ́n ọ́fíìsì ìjọba wa orí fọ́tò báyìí fọ́mà náà lọ́wọ́ ma bá ń bẹ̀ báwọn ní tọ́tò gẹ́gẹ́ bá wọ́n sí ọ́fíìsì yẹn former governor àná deputy rẹ̀ former governor jẹta deputy rẹ̀ ti jẹrin deputy rẹ̀ ọ́fí ọkọ̀ tí ẹnà kúrẹ̀ ìjọkẹ́ former president àná former jẹta ọ́fí ọkọ̀ ìwọ náà di former principal àná ti jẹta tí ọ́fí ọkọ̀ ìwọ náà di former ìmáàmù wa àná ìmáàmù wa àjẹta ìmáàmù wa àjẹrin ìgbàmà ìwọ̀n náà di former imam. Innal wilayata ìdarí ipò láyé látẹ̀dúmù li wahidin ẹnìkẹ́ lọ gbére o. In kunta tunkiru dha tó bá gbantí mọ̀ ń sọ yìí fa ayna li awwalu ìwọ náà ti dáyé ó tó jọ mẹ́ta àwọn tó ti jẹ ipò kíwò tó débẹ̀ àwọn dà. Àfáwà ní tọba wá rí bẹ́ẹ̀ ó ní kò yíò tẹ́lẹ̀ ní ṣùgbọ́n ti gbà báyìí ó ti gbà olóhun ti gbà mọ́ wá ní mọ̀ràn fún tó fi ní síse gbogbo pọ̀tọ̀ bá wà tó fi ní síse mẹ́ fagris minal fi'li jamili fada'ila gbogbo tí a ń bá pè ń ṣe dáadáa tí ma ń wúyàn téèyàn bá ṣe ń kọ̀rọ̀ kí wọ́n kà mọ́bẹ̀ tó bá ṣe ń gbangba kó dúó tì kìí sàkọ̀kọ́ ni alhamdulillah bọ́lọ̀ sí mọ́ fáwá sí ni ẹ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ alhamdulillah kọ́lọ̀ ọ́sá gbà láti kéèkéè mo ti lójú àánú dáadáa náà wúbá wọn kí ní ẹgbẹ̀ dáadáa o in tó parí tán tí sàlẹ̀ ọkàn rẹ̀ fẹ́ kéyìn orí ọ ẹwọ lówó tó bá bẹ̀ẹ́ lówó tẹ́ bá ń kí yọ́ mọ̀ sọ pé òun ṣe fọ́lọ́ ni ẹ̀yin ẹmọ́ kì tó bá tó bú ìgbà mi ìṣesí lọ́tọ̀ sí takọ̀kọ́ fagris minal fi'li jamil ṣe dáadáa fagris minal fi'li jamil fada'ila àwọn sí olóore àwọn sí ẹ̀dùnnú ṣe wọ́n ni present ìlú yín mẹ́jẹ̀bí ọpá àwọn èèyàn lásìkò rẹ̀
ṣùgbọ́n president ìlú yìí jáwọn èèyàn orí fọkànbalẹ̀ síwọ̀n ni gọ́ọ̀nà state yìí jẹ́ wọ́n máa rántí rẹ̀ sí dáadáa jẹ́ wọ́n máa sọ̀rọ̀ rẹ̀ kì ọ́ jẹ́ wọ́n máa rí ìsinmi ìwọ ni máàmù mọ́sálásí yìí jẹ́ kú ọmọ akẹ́bí eku múta àwọn èèyàn mọ́ sí fàtíwà abú fún pílẹ̀ ní bàbádì ní ìsọ̀pín kí ẹjọ́ bàbádì wò lẹ́mú wá wọ́n náà fẹ́ sí birthday ni wọ́n ní ẹ̀ ti klọ́kì 80 ok kí wá ní preparation àwọn ọmọ wọn wọ́n sáà ní kí àwọn àfọ́ wá wọ́n dẹ̀ ti ń prepare ẹni tí ń bèèrè ìdájọ́ wọn náà ni wọ́n prepare gift ti bàbá imam tí wọ́n dúró ti dádì àwọn tipẹ́tipẹ́ pẹ̀lú 10 million naira cash wọ́n dẹ̀ sọ pé àmà gbọ́kọ̀ fún bàbá imam náà ní ọjọ́ yẹn òun náà ni ọmọ ilé ìbéèrè o kí wá ní problem tí no problem kọ́ à ń bèèrè ìdájọ́ ẹ̀sìn ní orí rẹ̀ ni ṣe rí ìdájọ́ ọlọ́run yàtọ̀ bí ó sì sì jàdó olówó kọ́ ni ó sì jàdó olùsí o chairman ìyàwó yẹn ti dúró ti ẹ̀sìn tipẹ́tipẹ́ o kọ́dà ọba dẹ́dà gan mọ̀ pé tá a bá fi ẹ̀sìn ṣe settlement fòrú àwọn eléyìí wọ́n rọ̀ náà láti kìrìàmọ́ o so ẹ̀sìlẹ̀kùnlẹ̀ irú wọn ní ẹlẹ́ sí so wọ́n nínú àwọn tí pé ọmọ wọn lọ yáwó káàkiri tí wò lówó ńlẹ̀ ìbéèrè tẹ̀bí ọlọ́rin nù ó ti dijọ́ kejì báyìí mọ́ mọ̀dákun kí ìdájọ́ sìgá o sìgá méjì ìdájọ́ rẹ̀ lọ́dọ̀ olòṣì ọ̀tọ̀ lọ́dọ̀ olówó ọ̀tọ̀ sẹ́rí sìgá ọ yára pàyẹ̀ tí èsì kéèké ṣùgbọ́n olòṣì tọ̀bẹ́ múkú yóò jẹ́ àwájú ọlọ́run ṣùgbọ́n olówó tí ètò rẹ̀ ṣe gbogbo fọ́tíwọ́ tó ń ṣe yóò kú o nígbà ọba lọ tán àwọn èèyàn mọ̀ sọ padà wípé lára àwọn àkà tí mọ́mù wà náà ṣe tí ẹ ń dojú ẹ̀sìn ìrú máa lọ wọ́n pé àtà ìdá bàlọ́gọ́ àṣúdáwù wọ́n bàlọ́gọ́ àrùbáyínà sánàtàn wọ́n ní àwọn orí ẹ̀rí fún bẹ́ẹ̀dẹ̀ kankan ju èjì tí ẹ bá klọ́kì 40 lọ àwọn bàbá ìmọ̀mù wípé ẹni sùúrù bàbá ìmọ̀ ní ẹ̀yìn sẹ́yìn ní ẹ́sọkùnrin níkalẹ̀ fún olóǹkọ́ ẹ̀yìn rẹ̀ tún fún ìsàbẹ́ olóǹkọ́ nígbà nẹ́bí tún ẹ̀ fún ìsàbẹ́ ṣe ń tẹ́yìn tú ìlótú oníṣẹ́ rí láyé ànábì àwọn báyìí mọ́mù ẹjẹ́ sùúrù o fagúrí sí mìíràn fi ìlìlì jẹ̀mí lìgọ́rọ̀ nǹkan rẹ̀ ó ní kó fi sí ọwọ́ rẹ̀ gbìn nígbàtọ̀ ọba jẹ́ aláṣẹ ebi lè pọ́ wá sórí mímbàrí mẹ́pàá fáwọn èèyàn ó pẹ̀lú túnbọ̀ tán ó sì sàlámà jẹmọ́ ẹ̀dàkọ ibi ẹbáyé mi dérè o ní pípẹ́ àwútúbà náà ní òjé lọ pàdé àwọn ilé ìpò ẹ̀gẹ́ mi o ó sùn di mọ́ndé o àtẹ́lẹ̀ àtàmọ́kílá jẹ́ o ní wíkẹ̀ndì o ìsìn ní parọ́ fún yíya kúkúrú ìwọ dìde kọ́ sọ pé wútúbò nìbọn wí tó sì lò lọ kọmọ́sànù bàbá ìmáàmù ṣùgbọ́n kí mọ́mọ̀ wá ti bẹ̀ mẹ́ pé lórí mímbàrí ìmáàmù ànẹ́mọ́ lálàrí ẹ̀ ó ní a lọ ṣe sàárá tó bá ti ẹ̀mọ́ lágbò ní Ìbàdàn pẹ̀lú lálẹ́ ní apá o ká sì pàwọn àfáàjọ àlùbàbọ́ mọ́sálásí yóò àlùbàbọ́ ebi ló sì pàdé mọ́sálásí kí ló náà wá àlùbà ọ̀rọ̀ wò fagúrí sí mìíràn ìlìlì jẹ̀mí ìfàgọ̀ ìlà áó fagúrí sí mìíràn ìlìlì jẹ̀mí ìgọ́rọ̀ ìsá owó gbogbo gọ̀rọ̀ ìsù àwọn nǹkan tó gbìn táyí ó lè sọ pé eléyìí ṣe súnmọ́ nínú igi èso rẹ̀ só jẹ inú ó gbìn ó dáadáa ní ó ṣe o ọfí ọkọ̀ wọ́n ń fọn fún ọ lónìí àwọn èèyàn yàgò fún ọ ódọ̀ tó mú ọ náà lọ́la gbogbo obi títí ò ti dá náà tí wọ́n ń fọ́lọ́kẹ́ lónìí ìwọ náà ń bọ̀ wà fọ́ mú ẹ̀yìn mẹ́ ìgbẹ̀yìn rẹ̀ bá rí ọfí ọkọ̀ ayé ń sún lọ ní ọlọ́run ọ̀dáfẹ́ nìkan ní ṣe kí ni o fagúrí sí mìíràn ipò tó wáyé igi rẹ̀ ni ó fi gbin má fi gbin ibú má fi gbin òkú má fi gbin èpè má jẹun tó jẹ́ pé ńgbàtí àìbá jí láàárọ̀ ìwọ̀n ọkọ̀ sí pé fún ọ wá ní but tí ń bá rí kìíní yẹn ṣe nǹkan kan bẹ tó lè sọ fún mi tí ó wà lẹ́mìí mi tí ìfi ní ṣìṣe ọlọ́wà o
فإذا أزلت فإنها لا تزال فإذا أزلت فإنها لا تزال nítorí pé فإذا أزلت ọjọ́ tọ́dún rẹ̀ bá pé àbí ò pé gan wọ́n bá ní máa lọ má darí wa mọ́ فإنها لا تزال manasibu àti wìláyà sọ ara wọn pò tí wọ́n jókòó lé lórí un kò ní kú o ń bẹ́ aṣọ́rọ́kì Babangida ló sí ọlọ̀tán Sónẹ́kà bọ́ọ̀bẹ̀ fìdí ẹ́ ọlọ̀tán Abacha bọ́ọ̀bẹ̀ ọlọ̀tán Abdulsalami bá wọmú lọ díẹ̀ ọlọ̀tán sí ìsọ́n gbogbo fún Ọbásanjọ́ ọlọ̀tán Yar'Adua tẹ́wọ́gbà fòsí ìfòsọ́rùn dẹ́bútì rẹ̀ Jonathan bọ́ọ̀bẹ̀ ìhàn látorí Jonathan ọmọsọ́wọ́ta ní o Buhari náà gbọ́mẹ̀gbọ́mẹ̀ ọ́sọ́ta ní o Tinubu náà tún di pẹ́sẹ̀ntì àná tọba tó dọ̀la sí aṣọ́rọ́kì wá kúrò aṣọ́rọ́kì wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bí a ṣe gbọ́sẹ̀ nǹkankankan lárọjà bọ́ọ̀bẹ̀ kótó kan lárọjà láàmù kótó kan láàmù tàbí bẹ́bẹ̀ bọ́lá gẹ̀gbọ́ bọ́lá gẹ̀ẹ́tìs ẹjẹ́ agbẹ́lẹ́ torí láàmù kó mẹ́ lárọjà tẹ́wọ́gbà lárọjà kó mẹ́ àkàlà tẹ́wọ́gbà àtàfìbùkúngbà àtàfìrúgbà ẹ̀nà tó kó mẹ́ lárọjà tó padà ọdún kó mẹ́ ajímọ̀bígbà tó kó mẹ́ ṣèyí gbà tó bá tó dọ̀la ṣèyí náà tó di fọ́mà ayé lọ gbogbo tó ń kálukú wá ṣeun sókù lọ́pọlọ wa ẹlọ ọmọ lọ gbogbo tó lọ ń dá lọ́lẹ́mí àforíjì tí sì máa ń gbọ́ gbogbo tí ní o àfẹ́yọkẹ̀ ẹmú lọ ìtẹ́ foríjì yẹn o tàbí foríjì yẹn ẹgbẹ́ ní ẹpàdádì mi lẹ́kún tí ẹ sọ ẹ̀dẹ̀ tí ò nílé mọ́ ẹbí ẹni ẹ́fẹ́ ní gbogbo àti wòrí sí rìsọ́ọ̀tì wà lásìkò wọn olóburúkú tó tó ò sí ìtẹ́ foríjì yẹn o ibá àjògún ọdún owó tó tó sọ fáìdà wùsílt tí wọ́n bá ti lásìkò rẹ tó lórí ipò yẹn fa inna la tu'zalu ìjọ àwọn ọmọ tó bá gbé pò lẹ́ pẹ̀lú ikú àbó tún lọ bòmí tó tún ju bí tó wà yí lọ fa inna la wọ́n ní torí ẹ̀wọ́n mọ́sálásí wọ́n tó wá lómi bẹ̀rẹ̀ sọ́jágo kí ni bára kìí ṣe bára kìí ọlọ́bì kẹ́kẹ́ ẹwọ sọ́jà àti ìjọ yìí sọ́jà lọ sọ́jà ndé sọ́jà lọ lọ́rùn kìníkà tó lórí kìníkà o kọ́sọ́mù náà nǹkan kọ́sọ́mù náà lọ kọ́sọ́mù ndé pòlísì náà lọ pòlísì náà ndé sẹ́sẹ̀ mi CP Ọ̀yọ́ state lánàá àwọn ìdàmẹ́lẹ̀ ní ti jẹ́ jángọ́ tó ní inú tó dáná tó bá dọ̀lá a jẹ́ wípé èmi ó fi sẹ́mí mi gbogbo bí ọba nígbà bá ti sọ pé kí máa pàṣẹ ìyọ̀ sí o níṣẹ́ kí ni o jẹ́mọ́ wọ́n mọ́ kó bà kẹ̀kẹ́ lọ wọ́n fọ́ bá sẹjọ́ lẹ̀ kọmọ̀ bọ́mọ́ kó náà wá gbówó ní báńkì ẹni tí ọba dámọ̀ tẹ́lẹ̀ náà ájọ́ fẹ̀gbẹ̀fẹ́ báyìí náà ni níjú èsì mbẹ̀mbẹ̀ tí wọ́n bá ń jáde lásán ọkàn tí ọjọ́ balẹ̀ wípé ikú tí ọba pa wọn àwọn tí ó fara dí ọ̀pọ̀ ẹlọ́wọ́ tí pẹ́sẹ̀ntì bá fẹ́ wá kí jímọ̀ àbí lọ chọ́ọ̀chì l'Ábùjá ẹwọ káàkiri gbogbo àgbáyé ipò lè máa tàn ọ́ tí wọ́n bá ní ọ̀yọ́ ayọ́ mọ́ẹ́lẹ̀ ipò ní jẹ́bẹ̀ o ta ní jẹ́bẹ̀ mágàjì àdúgbò yìí ọ̀dà wọ́n pẹ́ báálé ọ̀dọ̀ sí náà kọ́ ọ̀dà wọ́n ni
kí lẹ níbòlẹ̀ yíwọ̀ láti ẹjọ́ yìí Abdullahi níbòlẹ̀ wọ̀ láti ẹjọ́ yìí kí lẹ wá ṣe ní ọlá músọ̀fí ọ̀wá ni wá ṣe kí ni wá wọn lè tọ́kan bàbá wa níbi ibẹ̀ wo mọ́gàjí ọ̀tà kankan sẹ́kù kọ́dẹ̀ ẹwò àtàwọn ará àbà àtàwọn ará ìlú níwá èpè ní ìsìn wọ́n lọ mọ́ síbẹ̀ sínú ọgẹ̀ ẹ̀hẹ́ mo ní ọ̀sàrẹ̀ sálẹ̀ ní kò sí nǹkan mìíràn ẹ̀rọ máa fọwọ́ tú náà wọ́n tí ó ń gbà rẹ̀ wọ́n tí ní ká mọ́ tú àwọn ilé pé wọ́n gbábọ̀ mẹ́ gráàsì tẹ́ tọ́ọ̀mà mi I'm a senior. What do you mean? You have to obey obey first semi second obey what sani kíngọ́ tọba tó yá náà ọ padà wà tọba wà lẹ́ṣíṣẹ́ o àwọn ọmọ wá wúọ̀ senior guest ọwọ́ alọ́sọ́wọ́ bagetman rẹ̀ mẹ́tí gẹ́ẹ̀tì fún òun náà ti di senior guest gbá náà ó rẹ̀ mẹ́tí gẹ́ẹ̀tì bagetman àwọn tíjà wọn ṣe mítìn lọ́wọ́ wọ́n sì nọ̀pẹ́ ẹ̀kọ́ ọ̀gbọ̀rọ̀ wọlé báyìí títí ó ṣe mítìn ẹ̀gẹ́ lọ in tó náà ṣe ló ṣe kí ní o إن الولاية لا تدوم لواحد إن الولاية لا تدوم لواحد قد إن المناصب لا تدوم لواحد إن المناصب لا تدوم لواحد إن كنت تنكر ذا فأين الأول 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 تك فاغرس من الفيل لجميل فضائلا دك فغرس من الفعل لجميل غرائسا تري فإذا أزلت فإنها لا تعزل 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 إن المناسك لا تدوم لواحد إن الولاية لا تدوم لواحد إن كنت تنكرها فأين الأول إن كنت تنكرها فأين الأول فاغرس من الفعل النبيل غرائزا فاغرس من الفعل النبيل غرائزا فإذا أرسلت فإنها لا ترسل فإذا أرسلت فإنها لا ترسل. هذا صلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أتجوكم متى نتامي obìnrin gbé wa lákọ̀ọ́kọ́ ọkùnrin gbá àwọn obìnrin padà 1-1 labádélé ní ṣùgbọ́n lẹ́lẹ́ẹ̀kẹta yìí obìnrin tó gbé tí ni àwọn ọkùnrin àwọn obìnrin sì ní 2 point àwọn ọkùnrin ní 1 point. Barakallahu fina wa fikum kọmọ bá dàrú ní o kalima fi ọkàn. Wassalamu alaikum wa rahmatullah.